evangelist. Yes, sir. Ẹ máa kọjọ́ mẹ́ta ẹ máa fi ṣe Olúwa. Àwa ni sir. Mo rí yín ṣé kò. Daddy, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí mo bá yín sọ lórí fún sá, wàhálà ti wà sá o. Kódà ìlú ti dàrú sá. Ẹsẹ̀ onígbàgbọ́ ti ń mì. Ìjọ ti dàrú sá. Aboyún ilé òbí wẹ́rẹ́ mọ́. Àgàn wọn tọ́wọ́ àlàbùsùn. Kódà tọ́mọ bá lọ sóko, òkú ló ń gbé wálé. Ìsàkóde wa yí wa mọ́. Àwọn àgbà náà dẹ̀ ló wá ní tí kò bá ń ṣẹlẹ̀ tí kò bá yí wa mọ́, a máa súnmọ́ Ọlọ́run. Àmọ́ bẹ́ẹ̀ ti jẹ́ gẹ́gẹ́ bí senior evangelist. Èmi àti mọ́mì fi wò pé ká wá béèrè kí ló ṣẹlẹ̀ sá, ó ti sú wa sá. Ọlọ́run ti bá mi sọ lórí ìwé. Mo tẹ̀ ti gbàdúrà, èmi náà ti gbégbèsè. Amúnilé wípé ẹ̀mí ẹ̀san ló dìde lórí inú mi. Ó ti ń gbìyànjú láti wọlé sínú ìlú. Ṣùgbọ́n Ọlọ́run sì ń dá a dúró pẹ̀lú àwọn olùṣọ́ tó wà lójú ọ̀nà. Ṣùgbọ́n èyí tó wá fa wàhálà yìí, ó túmọ̀ sí wípé ó ti rọ́nà wọlé. Ọlọ́run fi hàn wá sá. Bẹ́ẹ̀ni, ó ṣeéṣe kó lọ́ọ́ má tóbi. Nítorí pé inú ìlú rẹ̀ gbé. Ìgbà tí ìṣẹ̀lẹ̀ ń ṣẹlẹ̀ ó kà ní wọ́n nù. Ó tẹ̀sẹ̀ gbọ́dọ̀ máa tẹ̀síwájú náà gbàgbà láìsí náà lẹ́sàá rẹ̀. Torí pé ẹ̀mí yìí gangan ó ti lọ kó àwọn ẹmẹ̀wà tiẹ̀ jáde tó ń gba ẹ̀mí àdúrà. Ọ̀rọ̀ Ọlọ́run ó ti gbà kó lọ́wọ́ gbogbo ìlú. Ẹ bẹ́ẹ̀ bí kò lè ṣe dé. Ẹ sá, ẹ yánu jù mí lọ ní sá o. Ó jẹ́ kí n béèrè lọ́wọ́ yín gbogbo. Báwo làwọn àwọn ẹ̀mí ẹ̀sán ṣe gbà wọlé ìlú àkókò? Báwo ló ṣe gbà wọlé? Ohun tó ṣẹlẹ̀ ní arábìnrin kan ní ẹ̀mí ẹ̀san ló wọnú ìlú wọn. Láti wọn jọ lùlù yìí ṣùgbọ́n àwọn olóyè ibẹ̀ wọ́n ti gbà bòdì ṣùgbọ́n níbi yọ wọ́n gbà bòdì láti dá ara wọn nítorí pé ìtajà sí ìpòjù ọwọ́ wọn ìpààyàn jẹ́ ìwà burúkú èyí tó ẹ̀kọ́ ọmọ wọn wọ́n ti wà wọn wáìfáì nísinsìnyí àwọn ìbò rẹ̀ ti wá ṣe tẹ́tẹ́ láti tẹ̀lé láti ṣe wọ́n bá yọ mo ti tó lórí àkàkùn mo ṣe tó láti bí mo yọ lórí. Ìyá ọ̀rẹ́ mi, adẹ̀kọ́ orí ọ̀rẹ́ wa Ṣaléwá o. Ṣaléwá? Kí ló ṣe Ṣaléwá jọ? Ṣaléwá ti lóyún. Àbígbà tó lóyún, ọmọdún mélòó ni àwọn òdùṣí ni tó ti sáyé lóyún bẹ́ẹ̀ yẹn? Tó lè dé gan ọmọ bàbá àgbẹ̀lẹ̀ lóyún fún. Ó tẹ dákẹ́jàre ẹ̀ṣọ́ gba yín. Èwo ti yín? Kálukú ló ní tiẹ̀ lára, kí ni ti yín? Kálukú ni àbí ẹ̀rù. Ẹ̀ṣọ́ gba yín o. Pẹ̀lẹ́ o. Kí ìrora ẹ̀ tó lè wá fún yín ṣé kò dà mí? Ẹ wo ẹ jẹ́ kí n fẹ́ lọ pọn mí kí dèdè fọ́ sọ́ọ̀fù. Ọkọ̀ tó wáyé ayé wa pọ̀. Ọba tọ̀ọ̀ yìí la. Báfúnkẹ́. Ike Báfúnkẹ́. Bọ́lọ́mọ̀lọ́ra. Báfúnkẹ́. Báfúnkẹ́ máa lé ọ̀rẹ́ mi. Ojú máa di gbogbo ara lò pẹ̀lú. Ẹ gbà wá o.
mò ń wo bí ti ń gbà yọ sí ọ. ọ̀rẹ́ mi Àlàó. o lè lọ rọ́ ló ń pa. Akànní o oúnjẹ. sọ́ọ́rí àwọn bàbá máa ń pòwe kan. Wọ́n máa ní ẹni tí a nà tí ò sunkún ara ní ìdún o ń lù ọ́ délé ọ̀ nílé jẹun. níbi tí mo lọ ń jọ sí kí ó tẹ̀lé mo lù ẹ́ òkè lọ lẹ́ni. Tayò ẹni ẹ pọ̀jọ́ omi ìwájú sílẹ̀ rárá. babalẹ̀. Táyọ̀ fún mi máa. Àní ayò mẹ́jọ ní kò lé ọ lọ́wọ́. àsìkò sí. rọ́ ló ń pa. ẹnu ẹ̀ pọ̀ wo máa wò tiẹ̀ máa lù sí ìwò bàbá káànú olórí bú mi olórí bú mi tó yà fẹ́ ìfún jọ. tábà yìí ó máa jẹ́. Táyọ̀ fún mi káàkiri náà. òun gbọ́dẹ̀ ó wà lẹ́yìn ọ̀rẹ́ rẹ̀. mo tó fẹ́ ṣe tó fẹ́ pè náà nìyẹn mo tó fẹ́ ṣe náà nìyẹn o iṣẹ́. ó lè lù. àwọn ọ̀tí wà á ké. Wọ́n bá tẹ̀ wá gbogbo ẹranko tó lè kọ̀yàn pa. Débi bíbélì ìgbín rẹ̀ ni. Bí ìwọ kan bá wá jókòó, ń lù ọ́ tó jẹ́ pé ọlọ́rẹ̀ pokùnso. kò ní dáa fún ọ. Èmi kò sí yọ. Bẹ́ẹ̀ ni ìwọ. Ọ̀yá màá jẹ́wọ́ fún ẹ pé mi kì í ṣe ọmọ àlè. Ọ pokùnso. Ó yá lọ pokùnso. Bó bá pokùnso, ọmọ àlè ní ọ́. ọ̀rẹ́ mi ní màá lọ. kí ló fi sẹ́nu ni ní màá lọ. ọ̀rẹ́ mi wọ́n bí ọ̀dà wọ́n máa ń sógun kẹ́. ọ̀rẹ́ mi ìwọ ló tún ṣe yìí. Ojú máa rí bí o, wọ́n gbára lóògùn ẹ̀. Ọládìwà. Àkànní. ọlọ́wọ́lé ọ̀rẹ́ mi. Àkànní. Ó máa pokùnso lóòótọ́. Òpòkòtò báwo ìkẹ̀ ènìyàn ni ẹ́. Ìgbà tí mo ti ń bẹ̀rìn mo ti mọ̀ pé ológun ni ẹ́. Oṣù bí bẹ́ẹ̀ bí ojú òkú tó jẹ́ funfun ìkẹ̀ ènìyàn ni ẹ́. Ògì ẹ̀ lọ́rùn ẹ̀ kò sí ń dà fún ọ. Òun gbàgbà fún ọ náà. Kí ni ṣe ọ́? Ẹjọ́ rẹ̀ kọ́ nígbà mo ti rí pé. Ojú mi kòrókòrò ló fi rí. Farabalẹ̀. Mo ti mọ kólé burúkú ni ọ. Nígbà mo ti mọ pé ọkọ̀ ń kókun jẹ bí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ ni. Ẹ̀rọ dẹ̀. Èmi máa sọ fún gbogbo òlú láti fi lébi tó èyí ni máa sọ fún àwọn olóògùn ni ọ. olóògùn ọ̀rọ̀ Kò sí ń dá fún ọ. Bínú bá mi lè ní pé kí wọ́n lọ kú dànù o. ẹgbẹ̀dẹ̀ ìwọ èyí ni àwọn èèyàn máa mọ̀ pé Kí ni ká ti tó ṣe kí ni sọ lẹ́nu. tó sin ẹsẹ̀ tí yọ ta èyí ni máa kéde fún aráàlú èyí ni ó lọ sí Ibi tó yẹ ká ti bá. kò sí ń da fún kò ní yọ Olórí burúkú. Ẹ̀fún àbẹ́ẹ̀dì. Ìfi ń sọ̀rọ̀ ni pé kó lọ pokùnso, ó sì pokùnso. Ọlá ti wà ọ̀hún. A sì ń pọ̀rọ̀ yìí lówè, ó sì ń fẹ́ mọ́ lárónú. Gbogbo rògbòdìyàn tí ń ṣẹlẹ̀ nínú ìlú. Níbi kíkíkí gan lóríṣun gbogbo rògbòdìyàn yìí. Lánàá, mo kọjá lẹ́nu bodè ìlú mo sì rí i pé gbogbo àwọn aṣọ́bodè gbogbo wọn pátá ni wọ́n ti kúrò lẹ́nu bodè. Wọn ò dúró. Tá a sì mọ̀ pé bí ò bá ṣaṣọ́bodè ńlùú àlàáfíà ò lè sí ìlú ọ̀hún o, ìlú ò lè rọgbọ o. Ẹ mọ̀ òkú kí gan nìdí rẹ̀ táwọn aṣọ́bodè tí wọ́n fi kúrò lẹ́nu bodè. Bá a bá gbọ́rọ̀ yìí ó ya lóró tó bá lọ ya níbùú kọ́ńgò làágbé kà. Ẹ mọ̀ wo gbogbo rògbòdìyàn tí ń ṣẹlẹ̀ nínú ìlú. Àwọn kan lọ sódò, àwọn omidan mẹ́ta. Wọ́n ní kinní kan gbé kan nínú wọn. Ó déédéé dà fẹ́ẹ̀ rí wọn ò rí mọ́. Àníkẹ́, ọmọ ìyá aláṣọ létí ọjà. Ó mọ̀ lóyún, gbogbo aláṣẹ ń retí pé ká mọ kíkú ewu ọmọ. Àwọn ẹ̀yìn rẹ̀ yìí kí ló ṣẹlẹ̀. Àníkẹ́ mọ̀ padà foyún inú rẹ̀ bólógìní o. Eléyìí tó wá burú jù àtológìní. Àtàníkẹ́, àwọn méjèèjì wọ́n sì fò sánlẹ̀. Wọ́n kú. Àwọn ọ̀dọ́ tí wọ́n pokùnso ǹjẹ́ wọn ò mọ tó mẹ́ta lẹ́nu ìjẹta sóní. Eku ò wá ké bí eku mọ́. Ẹyẹ ò ké bí ẹyẹ mọ́ nù ìlú yìí. Ẹ jẹ́ àtúwò kó má bàa jẹ́ pé
àwọn aráàlú yìí ni wọ́n ti fi gbogbo ìwà ìbìkítà, ìwà ìnáání, ọ̀tẹ̀, tẹ̀m̀bẹ̀lẹ̀kun wọn ni wọ́n fi lé àwọn aṣọ́bodè kúrò nínú ìlú yìí. A sì mọ̀ dáadáa, a mọ̀ dájú ṣáká wípé àwọn aṣọ́bodè wọn ò fẹ́ràn irú àwọn bàbá yìí. Ẹ wò ó, kọ́nàkọ́nà ti na ọmọ ẹ̀gà lórí ọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí o. Ó mọ̀ ṣeé ṣe kíjà tí ń bọ̀ yìí ó mọ̀ tí ì dé. Ẹ wò ó, bọ́mọdé bá wá ń gégi nígbó, àwọn àgbà ni ó mọbi tí ó wò ó sí o. Àmọ́ sẹ́ẹ̀ tí ní gbogbo àwọn àgbà tí wọ́n wà ńlẹ̀ yìí kan kò tiẹ̀ wá àgbà kó wá mọbi délé yìí ó kù sí mọ́. Elédùà, níbo lójú rẹ wà o? Nínú ìlú wa yìí, rọ̀ṣẹ̀ṣẹ̀ wá o. Wọ́n wá bá wa yanjú gbogbo òṣòro tó wà ńlẹ̀ yìí o, nítorí ojú sí wa. Oyèdìran ọ̀rẹ́ mi, sórí ọ̀rọ̀ kan kan mí lóminú tí mo fẹ́ sọ fún ọ. Mo sì mọ̀ pé ó gbà mí mọ̀ràn torí pé a ti mọra lónìí kò kí ń ṣe àná. Àrẹ̀mọ, ìgbà tó ti ké pè mí pé kí n wá yọjú sí ọ, ó ti mọ̀ wípé ọ̀rọ̀ pàtàkì kan wà tó fẹ́ bá mi sọ. Mi kì í máa ń kọ́ ọ̀rẹ́ dànù o, ohun tó bá fẹ́ sọ jẹ́ ń gbọ́. Yóò dáa fún ọ. Oyèdìran, mo sùn, mo sì láàlá kan tó gbà mí lẹ́rù. Ní ojú wọn, a ní rí pé mò ń lo ìrìn àjò kan tí àwọn èèyàn ń rò wípé mi ní padà dé mọ́. Ṣùgbọ́n mo tún rí wípé mo padà dé lójú wọn. Ṣùgbọ́n aláìní máa ń bà mí lẹ́rù pé kí ni ìtumọ̀ rẹ̀? Àrẹ̀mọ, Àrẹ̀mọ, ọ̀rẹ́ mi àti ẹ̀sìn, ìmọ̀ ṣe ọ̀rẹ́ ọdún méjì ọdún mẹ́ta àti kékeré ni. Ṣùgbọ́n mo máa ń ṣàkíyèsí wípé ìsọ̀rọ̀ sí rẹ kì í jọ tèèyàn, kò fara jọ tèèyàn pàápàá, mo máa ń sọ̀rọ̀ bí àǹjọ̀nù ni. Torí náà mi máa ń kó ọ̀rọ̀ ẹ dànù. Torí tó ń sọ fún mi, aláìsí sọ fún mi, wo Elédùmarè á lọ ṣe o, á tọ́ ọ sọ́nà. Àrẹ̀mọ, Ọlọ́run á fẹ́ ọ ṣe. Ọlọ́run á bá mi ṣe. Ṣé òun wá ní solution? Àrẹ̀mọ, èmi nígbàgbọ́. Ìsọ̀rọ̀ sí rẹ kì í ṣe tèèyàn lásán, ó fara pẹ́ tí ẹ bọ́ra. Ọ̀rọ̀ ẹ̀ṣẹ̀ máa ń ṣe pàtàkì. Àrẹ̀mọ, Olúwa ó tọ́ ọ sọ́nà. Bẹ́ẹ̀ ni lọ́tọ̀ fún mi. Kì í ṣe èèyàn lásán. Àrẹ̀mọ, kì í ṣe èèyàn lásán. Òtóbò, òkìní wá àwọn ọmọ jẹ́rìí wọn ní ààfin o. A ti ṣe kinní òun papọ̀, ẹ̀yọ̀kọ̀ ti dáná tán. Ìjà lọ jẹun. Fọkàn rẹ balẹ̀ Àrẹ̀mọ, ìjà lọ jẹun náà. Sórí ọ̀rẹ́ ọba ni. Báwọ̀ Àrẹ̀mọ. Oyèdìran, kí ló fẹ́ nínú àgbàlá bàbá mi? Kò sí yóò. Tí ì ní fún ọ. Kò sí ọ̀páwọ̀. Fọkàn rẹ balẹ̀, a ti ṣètò gbogbo nǹkan fún ọ. Greetings to all the elders of Aedu Town. Kábíyèsí o. Amòye. Kábíyèsí o. Mo kí ọ káàbọ̀. Kábíyèsí o. Mi ìpẹ́ fún ikú, mi ìpẹ́ fún àrùn. Kábíyèsí. Lórí rògbòdìyàn tí ń bẹ nínú ìlú, epo òkè bí epo, ẹyẹ òkè bí ẹyẹ. Àwọn ọ̀dọ́ ọ̀lù ti pokùnso tọmọ mi lórí. Àgbóyún òbí rẹ mú bí ti gbà ó dojú sùn. Èyí ló fa ìdí tí mo fi kó o bá mi bèrè lọ́wọ́ àwọn òbí. Èmi ló dé, kí ló ṣe? Kábíyèsí o. Ṣìlá ń dàdí fara. Kábíyèsí o. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ti sọ kábíyèsí, tó bá rú ni lójú. Òun ló jẹ́ kí wọ́n ṣe pé kó bá ń bèrè lọ́wọ́ àwọn òbí. Tó. Iwájú ọpọ́n Ifá, ẹ̀yìn ọpọ́n Ifá, olùmúlọ́tún, ọlọ́kànràn lósì. Àárín ọpọ́n Ifá, ìta ọ̀run, má fi bí gbére, má fi re pé bí. Bó bá ṣe rí ni kó wí o.
kábíyèsí o. Adífálà ṣera rẹ̀. Kábíyèsí. Ǹjẹ́. Ohun tí àwọn onílẹ̀ fi ń yé mi lórí gbogbo ohun tó ń ṣẹlẹ̀ dépò òfin ké bí eku ẹyẹ ò ké bí ẹyẹ ọmọ ènìyàn ò fún bí ọmọ ènìyàn. Sí àwọ̀. Kábíyèsí. Jágbọ́. Òun ni pé àwọn aṣọ́bodè tí ń bẹ lẹ́nu lórólúwa yìí wọn ò sí ń bẹ̀ mọ́. Wọ́n ti kúrò kábíyèsí. Wọ́n sì kí ni? Wọ́n ti kúrò kábíyèsí. Ìdí tí wọ́n fi kúrò gẹ́gẹ́ bí àwọn onílẹ̀ ti fi ń yé mi òun ni nítorí gbogbo ìwà ìbàjẹ́ tó wà nínú ìlú. Ìwà tẹ̀mbẹ̀lẹ̀kún kábíyèsí. Ká pa ọmọ ọlọ́mọ lẹ́kún jayé kábíyèsí. Ká sọ̀rọ̀ ẹni lẹ́yìn kábíyèsí. Gbogbo ìwà alọ́nilọ́wọ́gbà òun ló fà táwọn aṣọ́bodè fi kúrò lẹ́nu ìloro torí pé gbogbo ìwà ìbàjẹ́ yìí kò bá wọn láàmú kábíyèsí. Ìdí nù ni epo òfin ké bí eku ẹyẹ òfin ké bí ẹyẹ tọ́mọ ènìyàn náà tí ò fún bí ọmọ ènìyàn kábíyèsí. Àwọn aṣọ́bodè ti kúrò lẹ́nu ìloro. Adífálà. Kábíyèsí. Ọ̀rọ̀ kò sọ̀kalẹ̀ kí wọ́n ṣiṣẹ́. Tó Ifá ò gbọ́ o kí ló mú ẹbọ kí ló mú ètùtù. Kábíyèsí ohun táwọn onílẹ̀ ń jẹ́ kó yé mi òun ni wípé tá a bá fẹ́ kí gbogbo ẹ̀ kó túbà kó túṣẹ kéku ó ké bí eku kẹyẹ ó ké bí ẹyẹ tọ́mọ ènìyàn ó sì máa fọhùn bí ọmọ ènìyàn kábíyèsí. Òun ni wípé àfi kẹ́ ẹ fi ẹ̀jẹ̀ yín kẹ́ ẹ fi ṣètùtù ìlú yìí kábíyèsí. Amòye ọ̀rọ̀ yìí ó ń jọ bí òwe bí òwe bí òwe àlákì ìbọmọ lẹ́rù kó má lè rọ́ o. Amòye kí ló ń ṣẹlẹ̀ gangan jẹ́ kó yé wa. Olóyè ọ̀tún ẹ̀dùn ni mí ọmọ aróhùn jáde ògo ọmọ àgbà ní yàrá mọ̀mọ́ rẹ̀ èmi lọ́mọ yàndí ọ̀pamọ̀rọ̀ ojú wa nílé tété ó sì ìní mú òun lóhun fún ọ ìní fi dúdú pé funfun fún ọ ohun táwọn onílẹ̀ fẹ́ òun ni mo sọ. Adífálà bóyá ọ̀rọ̀ tí olóyè ọ̀tún sọ bóyá kò fi taratara yé ọ láhàn mi báyìí ni bàtà ń ké lótú fẹ́. Báwo lè yóò ṣe fẹ̀jẹ̀ ara rẹ̀ rúbọ ṣé yóò ṣàrà rẹ̀ gbẹ́ ẹ̀yìn ó mọ jáde ní àti kínú tó ń gbìyànjú àti ọ̀jẹ̀ kó yé wa. Bí a mọ nǹkan omi wí. Àwọn olóyè ń táwọn onílẹ̀ béèrè ṣé kí n sọ fún yín. Ẹjẹ́ wí ẹ̀làwọ̀n mi ni bàbá ń ké ló tún fẹ́. Wọ́n ní àfi kí kábíyèsí kó fi àrẹ̀mọ rẹ̀ kan ṣoṣo tó ní ó fi ṣètùtù fún lùwà yìí. Àrẹ̀mọ èwo? Ìlẹ̀kù ó fi ké bí eku. Àrẹ̀mọ ta ni? Kábíyèsí o. Sárẹ̀mọ tèmi àbí tẹ̀lé omi? Adífálà ẹ wojú mi dáadáa. Abẹ́ ti háì mi. Kò lè jẹ́ o. Àwọn onílẹ̀ ló sọ bẹ́ẹ̀ pé kò tí ẹ̀ lè ṣẹlẹ̀ rárá ni. Àrẹ̀mọ fẹ́ pé àrẹ̀mọ kan ṣoṣo lọ́wọ́ mi. Kò jẹ́ o, kò tí ẹ̀ lè ṣẹlẹ̀ ni. Ta ló máa ṣe ní kábíyèsí bá wa lọ? Ọmọ tèmi kọ́, mo jẹ́ ìpamọ́ mi kọ́ lẹ̀ sọ. Láàrẹ̀ mọ Tinubu mi. Ọmọ mi kọ́, ọ̀rọ̀ yóò ṣẹlẹ̀ ilé wọ̀ rárá. Kò ní ilé wọ̀. Ẹ̀yin olóyè, ẹ̀dẹ̀ jókòó mo yóò lè sọ̀rọ̀. Ọ̀dájú àbẹ̀lẹ̀ gbogbo yín pátápátá ẹ̀ kì í ṣe abiyamọ. Pàápàá jùlọ ìwòyà lóde yìí. Ṣé wọ́n rán ẹ sí mi ni? Àti bẹ́ẹ̀ méjèèjì yìí náà. Ṣolóyè nìyí báyìí. Ti ẹ̀ ń ṣolóyè náà, ilẹ̀ kẹrùn yìí dàtọwọ́dà. Kò tí ẹ̀ wá lè dùn mí bí kò ṣe pé ìwà apárí burúkú yìí. Kò sí ọ̀pọ̀lọpọ̀ ṣe lórí ẹ̀ rárá. Ọmọ tèmi, àrẹ̀mọ kan ọdún sí tí mo bí. Èmi la parí. Wàláì kò lè ṣẹlẹ̀. Ìyálóde. Kò lè jọ́. Yín ò náà rọ̀ tó máa bá yín sọ. Ẹni tẹ́ bá nílẹ̀ máa lò. Ẹ̀yin rèrè èdè wọn játijàti. Ìgbà mi ò.
mo mọ̀ gbàgbé ilẹ̀kẹ̀ ọmọ mi sí lóòótọ́ mi mọ̀ rántí mo. ṣe ní má gbàgbé. ọmọ bínú òjàre ṣé mo parí lóòótọ́ bá mi wò ó ṣé mo parí lóòótọ́ olórí mọ̀mọ́ mi. orí rẹ̀ sún sẹ́yìn. orí mi sún ẹ̀yìn. orí ẹ̀ sún sẹ́yìn. mo dáràn ó bojú mi jẹ́. òbí ló dé táwọn ń gbọ̀rọ̀ ibi ẹni jàgbá ọtí ẹ̀yìn ara mi ẹ̀yìn bàbá olóyè ọ̀tún òsì kí ló ṣẹlẹ̀ tó bá jọ ọmọ ọba náà lọ fẹ́ lu ẹjọ́ lò ó kí ni nǹkan tó ṣe bí kí ni lẹ́tùbà kan lè tún ṣẹ́ ní. Ìyálóde mo kí ọ lẹ́yìn kan lò ó. Ìyálóde lẹ́nu títí ẹ òpinlẹ̀ jẹ́ ní ẹ bó ṣe wà yìí kán lo odidi ọmọba odidi àrẹ̀mọ kan kábíyèsí ni kán lò kò lè yà mí lẹ́nu fún ẹ ṣèbí àpèjá lásán nìyálóde àjẹ́ ló jẹ́ bẹ́ẹ̀. lẹ́rẹ̀ sọ jókòó rẹ kábíyèsí òsì ẹ wà bí àbẹ́sì ń bí ṣé ẹ rí tọ́tù wí ṣé ẹ rí tọ́tù sọ fún mi tó sọ fún mi pé àpèjẹ lásán ló ìyálóde àjẹ́ ní ìyálóde. bẹ́ẹ̀ ni mo sọ. tó tọ́ sí ẹ lẹ́nu ọ̀tún tó bá tiẹ̀ jẹ́ kí gbogbo èèyàn sọ̀rọ̀ ṣó tọ́ sí wọn lẹ́nu àbí bẹ́ẹ̀ pé mi ni èmi là jẹ́ tí bá múrì rẹ ní ìsìn tí mo fi fọ́kọ̀ mu láàárọ̀ lọ. ó lè ṣe ìdọ́kọ̀ fún mi. ìwọ àti ìyàrí níbo láti mú wèrè wá kó o gbé kọ́ńbì oníhùn ọ̀tún ìfojú rẹ ó máa bó. ó lè ṣe ìdọ́kọ̀ fún mi irọ́ ló pa ó lè ṣe ìdọ́kọ̀ fún mi. ẹ wò ó odidi ọmọ kan. ọ̀tẹ̀ ní ń bọ̀ yìí o bóńdò bá gbá buké lọ á lò ó kókú lọ ó kárùn lọ àmọ́ ọjọ́ odò bá gbé ọmọ ọba lọ èèmọ̀ wọ̀lú ni gbogbo aráàlú mọ̀ pariwo èèmọ̀ ọ̀hún ló wọ̀lú dé yìí o ẹ mọ̀ wò ó ogun ti fẹ́ polówó odò ti fẹ́ gbé wọ̀fà ṣọ̀pọ̀nà ti fẹ́ ponígbọ̀wọ́ alárinà ni ó fẹ́ ló tún fẹ́ yìnbọn jẹ yìí o ẹ wò kò sẹ́ni tó lè tẹ́ lọ́rùn tí inú rẹ̀ lè dùn kí wọ́n ní kó mọ́ bíbí inú rẹ̀ kan ṣoṣo kó fi ṣe ètùtù fún lù ú wọn ìbá jẹ́ fi irú èyí ṣèwọ ìwọ ìbá gbà ẹ wò bẹ́ẹ̀rù bá gòkè bó bá kanlẹ̀ adífàlà ó níbi à ń gbé kà ó bá wa pa ọjà táwọn ṣe ni báwa tún béèrè lọ́wọ́ àwọn onílẹ̀ kí la lè ṣe sọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí nítorí èmi ò sì bá ń kọ́ lè tèmi ò faramọ́ o kí kábíyèsí ó fi àrẹ̀mọ́tà ń wò lọ́la pé tí kábíyèsí bá gbẹ́sẹ̀ òun yóò gorí ìtẹ́ bàbá rẹ̀ kí kábíyèsí kí wọ́n wá fi irú àrẹ̀mọ́ kí wọ́n fi ṣètùtù fún ìlú adífàlà gbé fájọlẹ̀ lẹ́ẹ̀kan sí kó bá wa wò ó kí la ṣe sí. olóyè òsì Ifá ti sọ̀rọ̀ ìdí àlọ́ nǹkan fẹ́ lò. wò. kábíyèsí bàbá mi aláṣẹ kejì òòṣà ṣe rí gbogbo nǹkan tẹ́ ń sọ ẹ̀yin àtàwọn òjòyè pátá ni mo gbọ́ o. ẹ wo tó bá jẹ́ pé torí pé kí ìlú lè tùbà kó lè túṣẹ́ pé wọ́n máa fi ẹ̀mí tèmi àrólé lólẹ̀ mo ṣe tán. ọmọ kan ní òrè ṣáájú rẹ. kábíyèsí ọmọ kan ní òrè. ṣe bí ọba tó jẹ tí ìlú tóró. wo ní tèmi àti ẹ̀ ó jọ ìtàn rẹ̀ ò lè parọ́. ó ìṣèyàn rẹ̀ á fi ọ́ bọ̀ fún gbẹ̀mí ẹ̀yìn bí ni ọ́. ẹ wo ọba tó jẹ tí ìlú òtòrò ìtàn rẹ̀ ló lè parọ́. kábíyèsí ẹ̀yin náà wo gbogbo rògbòdìyàn tó ń ṣẹlẹ̀ nílùú bọ́mọdé ṣe ń kú òun làgbàlagbà ń kú ẹni roko ò lè dóko ẹni rodò ò lè dódò. kábíyèsí tó bá jẹ́ pé torí wọ́n fi ẹ̀mí mi sílẹ̀ nílùú ó fi tùbà látúnṣe èmi ṣe tán. ọ̀kárí láyọ̀ ọmọ kan ní òrè. ṣùgbọ́n ẹ̀yin olóyè ẹ̀ tẹ́tí kẹ́ ẹ gbọ́ mi ṣé rí ọba mi kò gbọdọ̀ jẹ lẹ́yìn ìjọba bàbá mi ṣùgbọ́n ìwọ akọ̀wé jẹ́ kó wà nínú ìwé ìtọ́ni ọwọ́ rẹ wípé bàbá mi lẹ́ni àkọ́kọ́ ọba àkọ́kọ́ èyí tó fi ọmọ rẹ̀ àrólé rẹ̀ lélẹ̀ fún ẹ̀ṣẹ̀ aráyé jẹ́ kí ìtàn yìí ìwé ìtọ́ni kó káàkiri àgbáyé jẹ́ kí ọmọdé ó gbọ́ jẹ́ kí àgbàlagbà ó gbọ́ kódà jẹ́ kí àwọn aláwọ̀ funfun ó gbọ́ o. ẹ wo ohun tí ń ṣẹlẹ̀ yìí. balógun ọ̀rẹ́ mi ọ̀tún. balógun ọ̀rẹ́ mi ọ̀tún. ọkùnrin mẹ́ta. èmi rẹ ni. ẹni mọ̀ ó kó. èmi lomi kẹ́sì. ẹni kò mọ̀. èmi rẹ ni. mo tiẹ̀ jẹ́rìí rẹ. ọ̀kárí láyé. inú mi dùn pé mo pè ọ́ ó jẹ́ mi. mẹ́sẹ̀ ní jẹ́ ọ. balógun. wo bí torí rẹ ni mo ṣe pa pàgédé báyìí o. ṣùgbọ́n ọ̀rẹ́ mi ò.
ọ̀rọ̀ àdédé pè mí bí iye kó ṣẹlẹ̀ gan-an làwọn mi ni bàtà ké ló tún fẹ́. bá a ti bí ni náà nù Balógun ṣó rí ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ ní ààfin òun ni mo torí ẹ̀ pé ọ́ o. kó ṣẹlẹ̀ gan-an. ṣó o rántí pé àrẹ̀mọ bọ́ta ó sọ wípé pẹ́pẹ́ sí o òun máa ṣe báyìí òun máa ṣe báyìí ṣé wọn náà rò pé gbogbo àṣẹ tó ń pa yẹn gbogbo òfin tó ń fi lélẹ̀ yẹn ṣé irú àwọn òfin yẹn ṣó yẹ kó múlẹ̀. ṣùgbọ́n ọ̀rẹ́ mi ọ̀tún ọ̀dàlẹ̀ ní oore ọ̀nìyàn burúkú ni ọ́ ìgbà mo mi sọ̀rọ̀ lánàá ó mi sọ̀rọ̀ kó mi èèyàn burúkú ni ọ́ Balógun wá sẹ́nu gbọ̀ngbọ̀n omi bú mi lánàá ní sojú kábíyèsí. Balógun ìwà burúkú ló wù ní èdà. Balógun ọlọ̀tẹ̀ bíi ti báwo. sọ́ọ̀sọ̀ ọlọ̀tẹ̀ ni. bíi ti báwo. ṣé o mọ̀ pé ọgbọ́n làgbà fi ń sá fún màálù ni. èmi náà ń dàbí ọgbọ́n ni kó má dàbí ẹni pé gbogbo wa a sùn síbì kan náà a kọrí síbì kan náà. mo sọ bẹ́ẹ̀ náà ọ̀rẹ́ mi ṣe bí iye ọ̀rẹ́ mi ṣe bí iye orí rẹ̀ pé tẹ̀wájú jẹ́ mi agbọ́. Balógun sórí gbogbo àṣẹ tí àrẹ̀mọ fi sílẹ̀ ṣé ìran wọn nìkan ni ọba tọ́ sí ni. èsì àfi bí ẹni pé wo bó ṣe ń sọ ẹnìkankan kò gbọdọ̀ kọ̀yìn sí òfin tí bàbá àwọn múlẹ̀ ẹnìkankan kò gbọdọ̀ ṣe kinní kan. ọkàṣẹ ni jàbàtà lásán omi sọ tiẹ̀. o lè fẹsẹ̀ múlẹ̀. ọ bire èsì bàbá rẹ nílẹ̀. mo tiẹ̀ jẹ́rìí rẹ. ọ bire. ṣé orí tó bá lè wà pẹ̀lú mi Balógun àní òfin yẹn kò ní fẹsẹ̀ múlẹ̀ o. tó gborúkọ mi pé mi gan ni èmi gúdúgúdú abẹ̀yìn jákàjàkan fúnra mi mẹ́rin ọ̀nìyàn bá dá mọ́ mo fògiri mọ́ra ọ bire òfin ní lè múlẹ̀ èsè níwájú mi. kò ní múlẹ̀ àbí. lè múlẹ̀. ṣé kò dàpọ̀ pẹ̀lú mi. ọ bire mo wà pẹ̀lú rẹ ọ̀rẹ́ mi. ṣó wá mọ̀ nǹkan tó tiẹ̀ wá ṣẹlẹ̀ báyìí sìn ṣó o mọ̀ pé àrẹ̀mọ ti sọ pé gbogbo àwọn ènìyàn ló gbọ́dọ̀ ní ìwé atọ́nà yẹn lọ́wọ́ ohun tó máa ṣẹlẹ̀ ni wípé gbogbo ọgbọ́n gbogbo agbára tá a bá mọ̀ gbogbo àrékèrèké tá a bá mọ̀ wà fi ní jẹ́ kí ìwé atọ́nà tá a máa fi jẹ́ kí ìwé atọ́nà yẹn kúrò lọ́wọ́ gbogbo ènìyàn. gbà sọ́wọ́ sẹ́nìkà délé yẹn. tó wà pẹ̀lú mi Balógun mú nǹkan. kí mi bu nǹkan mu. mú nǹkan mu. ọ̀rẹ́ mi mo jẹ́rìí rẹ jẹ́fẹ̀ mu. jẹ́fẹ̀ mu máa mu. mú nǹkan mu. ojú mi kò dúró yéye. ọmọ pa mí o. mo jẹ́rìí nǹkan bá ti sọ nílé nǹkan igbá bá ti dé mọ́lẹ̀. gbẹlura mo jẹ́rìí rẹ. ọ̀rẹ́ mi àtàtà ayọ̀ ẹ máa yẹ lẹ ìyáyún lẹrú rẹ. ṣé àwọn nìkan náà ṣe nọdáyé fún mi. orílẹ̀ ló burú lọ́rùn rẹ èbó mi sọ̀rọ̀ omi yí pẹ́pẹ́ sí ọba ìlú rẹ̀ ń sun kúkú. kéjẹ́ bẹ́ẹ̀. ṣé pé o rò pé bí mo ṣe ń tako ìyálóde yẹn ṣé o rò pé dénú mi ni. mo mọ̀ tí rò pé bóyá dénú rẹ ni o mo ti sọ pé màá ṣe fún ọ á lè sọ̀rọ̀ ẹ mọ́. èmi náà ń dọ́gbọ́n bíi kinní náà ni. ọmọ lágbára o mo kí yín o ẹ̀yin ìlú mòye. gẹ́gẹ́ bí gbogbo wa ti mọ̀ pé ohun tá a wá ṣe lónìí kì í ṣe ohun tó dùn mọ́ ọ̀yàn nú nítorí Yorùbá bọ̀ wọ́n ní ilá ní ń tojú ìyá ẹ̀ kó ìran ikàn báyìí náà ní ń tojú ìyá tiẹ̀ wẹ̀wù ẹ̀jẹ̀ ohun tó burú ni kí màjèsín ó tojú òbí rọ̀run ká mọ́ ṣẹ̀ṣẹ̀ wá sọ pé odindin àrẹ̀mọ ọba ìlú wa ọba ìlú ayédùn náà la wá péjọ láti tì sínú igbó àìwọ̀ ọmọ ṣe o àmọ́ lè ṣẹ́bọ́ lè ṣoògùn bá a ti wáyé pa máa rí làárí o ọ̀yẹ̀yẹ̀ kan ò ní yẹ kádàrá ẹ wò ó àfi kọ́lọ́run ọba ó ṣàánú gẹ́gẹ́ bá a ti mọ̀ alákọ̀ọ́kọ́ ọrú rẹ̀ rétírú èyí ó ṣẹlẹ̀ nílùú ayédùn pé kéèyàn kan ó fẹ̀mí rẹ̀ lẹ̀ láti kókú lọ kárùn lọ lórí gbogbo ìlú wo àrẹ̀mọ oko akin ṣe nítorí rẹ̀ náà ló ṣe wá jẹ́ pé ipa tá a pọmọ ọ̀gbẹ̀rì báyìí a gbọ́dọ̀ pọmọ awo bẹ́ẹ̀ a lè mú odindi ọmọ kábíyèsí ká wá gbé sáàárín ìlú lọ́sàn-án gangan kí gbogbo aráàlú wọ́n mọ̀ yọṣù tètè sí i lára ká mọ̀ tí wọnú igbó àìwọ̀ torí ẹ̀ náà la ṣe wá ṣe é lóru gànjọ́ báyìí o ló ṣe wá jẹ́ pé àwa ṣàkọ̀tún ṣàkòsì tá a wà ń lu ayédùn náà la wá péjọ láti tì í wò ó àrẹ̀mọ ẹlẹ́dàá rẹ ó mọ sìn ọ́ lọ o àwọn onílẹ̀ wọn wà pẹ̀lú rẹ nú ìrìn àjò rẹ o kọ́lọ́hún ọmọ ṣọ́ o. àbí gbogbo ará ìlú a ti sọ yèé ká sọ òun náà ló fẹnu ara rẹ̀ sọ wípé òun á fẹ̀mí lélẹ̀ ọdẹ ti fi lélẹ̀ rẹ̀ nì ẹ̀kọ́ ó kú bẹ̀rẹ̀ náà ní pé kan tí wọ́n gbókè máa bá tiẹ̀ lọ́gẹ̀ kó kú lọ́gẹ̀ dẹ̀ kárùn lọ kèmọ́ bójú ẹ̀yìn mọ́ kọ́ bá ti lọ bẹ́ẹ̀ nì ọparí náà rẹ̀ nì.
àbí ọ̀rẹ́ mi ọ̀tún àwọn ọ̀dàlẹ̀ orí sí. ó ṣeé ṣe kí àrẹ̀mọ náà ní gbólóhùn kan àbí méjì tí ó fẹ́ bá wa sọ kó tó di pé wọ́n ti wọ inú gbólóhùn. àrẹ̀mọ bó o bá ní gbólóhùn ó yá. ẹ̀yin aráàlú ayédùn ṣé ẹ mọ̀ pé báyìí ni wọ́n ṣe nǹkan mi kò lè yí padà. mo ṣetán láti fara mi sílẹ̀ ọ̀rọ̀ mi ò yí padà ṣùgbọ́n ẹ má gbàgbé láti kọ ìwé ìtọ́ni kẹ́ ẹ pín káàkiri ṣùgbọ́n o ẹ má gbàgbé àdéhùn ọ̀rọ̀ tá a jọ sọ pé kẹ́ ẹ kọ ìwé ìtàn kó wà ní àkọọ́lẹ̀ wípé bàbá mi ni ọba àkọ́kọ́ tó fi ọmọ rẹ̀ lẹ̀ tó fi ṣètùtù fún kókú lọ kó àrùn lọ ní ilẹ̀ ayé. ẹ má gbàgbé láti kọ ẹ rí i pé ẹ pín kẹ́ ẹ dẹ̀ sọ kí arúgbó gbọ́ kí omidan gbọ́ kí gbogbo àwọn èèyàn gbọ́. tó àrẹ̀mọ okú akin okú fọmọnìyàn ṣe wọ́n ní nígbónígbó là á gbóhùn ṣoko dúrodúro àlọ́ lámilámi báyìí là á rí akìrábọ̀ rẹ̀ odò kì í ṣàn kó tún bojú wẹ̀yìn kó o kókú lọ kó o kárùn lọ ó dòkè rere kò sógun mọ́ nílẹ̀ wa lápẹ́tẹ́ iṣẹ́ ọwọ́ rẹ. àrẹ̀mọ ìwọ ti dọkùnrin kókókó lórí ojúkọ olójó lórí olódùmarè ìwé ọkọkú lọ ọgọrùn lọ ọmọ sì rí ohun bíi mọ́nú bí wà mo lè wọlé oṣù nù. ẹbọ ti sí ẹbọ ti gbà ó dòkè rere kò síbi mọ́ kò sí dààmú mọ́ nínú ìlú wa yìí. bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni. agúbẹ̀ bẹ́dà àjàǹkó ló dùgbẹ̀dùgbẹ̀ tó. ẹ mọ bọ nbí ẹ mọ ẹ lọ. ẹ wo ká tó dọmọ ẹyẹ lóró yẹ ká mọ fọ̀rọ̀ rora ẹni o. kàgbẹ́rún ẹ sọ̀hún. kéèyàn ó tó fàdá ṣáàgì ó yẹ kọ́ mọ́ fi rora rẹ̀. ṣé bí ìwọ bímọ ìwọ balógun. bóyá kò fi sáwò. bí wọ́n bá sọ ọmọ rẹ báyìí inú rẹ ó dùn. gbẹ́rún ẹ sọ̀hún ọ̀rọ̀ burúkú ló ń bí. mo fẹ́ kọ́ ọ mọ̀ pé bá lọ àbọ̀ àbọ̀ kò sí ohun tá a gbélé ayé ṣe báyìí tá a ní jèrè rẹ o. wo ó ti dé bá kábíyèsí báyìí kọ́ mú un mọ́ra. kọ́ bá tọwọ́ bá mi lẹ́nu máa gé ọ jẹ. ọ̀gẹ̀ ń jẹ. máa gé ọ jẹ yánnayànna ni. ń jẹlé rẹ tìyàwó tọmọtọmọ àti wọ́n tún ẹ wò ó gbogbo ẹ̀yàn ọlọ́tẹ̀ olóyè tí ń bẹ nùlú yìí ṣọ̀pọ̀nà lápá yín. ṣọ̀pọ̀nà lárú ọ lọ. ẹwọ ẹni tí ṣọ̀pọ̀nà ò ní pa ó rí dọ̀rọ̀dọ̀rọ̀ bí òkun ṣòkòtò. smarty o rí i pé mo wá ẹ débí àbí balógun. bí ọmọ orí afẹ́ wa bá náà láti rí ìwọ náà ni kò bá sọ̀rọ̀ ojú àwọn èlé yéye nígbà lè kọjú yé o. ẹ̀sùn sẹ́yìn ẹ̀sùn sẹ́yìn. ṣé o ti tí ò bá nídìí obìnrin kì í jẹ́ kó mọ́lú o. àǹsó ṣé kò tẹ bá wà nìyẹn ni bàbá mi ní táìmù ní táìmù. ọ̀tún sọ wọn abáwá kọjá kúrò ní bíbẹ́ jáde kíní gan mi fi nìyẹn nínú. smart ṣó o rí gbogbo iṣẹ́ tí mo fẹ́ gbé fún ẹ báyìí iṣẹ́ tó lágbára ni o mo dẹ̀ mọ̀ pé o lè ṣe. kálọ́pọ̀ bá mi. irọ́ má pọ̀ bá o má o pọ̀ bá ṣáà ní sùúrù sórí ohun tí mo fẹ́ kó o ṣe òun ni wípé wo bí àrẹ̀mọ ó ti fi àṣẹ sílẹ̀ wípé gbogbo ìlú òun ni kí wọ́n fún ní ìwé ìtàn sórí ìwé ìtàn yẹn nǹkan tí wọ́n fẹ́ kó bá mi ṣe ń bẹ̀ ni pé láti ojúlé sí ojúlé ẹ máa lọ sí gbogbo ìgbèríko ẹ máa lọ sí gbogbo agbègbè wo bí ẹ ń gbé jí gbogbo àwọn ìwé ìtàn yẹn ẹ jí gbé àfẹ́ wà nínú ilé kankan bẹ̀ ṣé o ti gbọ́. dúró
sórí kò bá ṣiṣẹ́ dáadáa ó ló yẹ kí a fún ọ mílíọ̀nù 5 iye nìlà kọ́kọ́ fi abẹ̀rẹ̀ kú ọ torí kò bá parí iṣẹ́ ní kò bá yá sí dáadáa Olódùmarè mi gbọ́ màá wú ọ lórí màá wú ọ lẹ́run ọkàn rẹ̀ abalẹ̀ ẹ̀ sọ rere o. lóòótọ́ náà bàbá. bó ṣe jẹ́ gan nìyẹn. bọ̀ lọ́wọ́ yìí ṣé mo ṣe ń bọ̀ mu. olóyè ọ̀tún àwọn èèmọ̀ lè yeye o máa wú ẹnu ọmọ burúkú ni yé lóòótọ́ o á ṣiṣẹ́ nìyeye á ṣe dáadáa mo ti wú ẹ̀. wo bí tó o bá lè ṣe iṣẹ́ tí mò ń sọ yìí wo bí yàtọ̀ sí mílíọ̀nù 5 yẹn ṣó ti yé bẹ́ẹ̀ yẹn tó bá tún di pé gbogbo ilé láti ìletò sí ìletò abúlé sí abúlé kò sí ìwé rádaràda tí àrẹ̀mọ pa láṣẹ wípé ìwé ìtàn ọ̀yà àfẹ́ gbọ́ tó bá ti di pé àárí pátápátá nínú ilé kankan wo bí mílíọ̀nù 5 mi àtúgbè. ilé o bá ti wọ̀ ẹni bá fẹ́ kó gbé kó lù ú pa lẹ́sẹ̀kẹsẹ̀ lọ́wọ́ rí ní tẹ owó rẹ̀ ni wàá gbà ó ti yọ bẹ́ẹ̀ ni. ṣùgbọ́n ẹni sùúrù ṣẹ́wọ̀n wípé kò kì í ṣe èmi nìkan máa lọ sí mo sì lọ́wọ́ mọ́. àmọ̀ yẹn. mo fi dá yín lójú pé iṣẹ́ ti di ṣíṣe. ó ti di ṣíṣe. ó ti di ṣíṣe. wo lójú èmi gẹ́gẹ́ bí akọgun. wo wàá gbádùn wa. Ṣẹ́gun ẹ̀sùn bá ní kọ́kọ́ lè ṣí. Hey guys, ṣé àwọn ọ̀gá tá a bá wà náà? Wọ́n ta ẹ̀sùn lè ẹ̀ṣẹ̀ kẹ́ everywhere. Ẹ̀ṣá everywhere ní kẹ́ wò orí ọmọ fún ọ̀sẹ̀ mi gan. Everywhere and the time and no time. Shake and time. Oga. Yeah, let's move, man. káàbọ̀ ẹ̀yin olóyè ìlú ayédùn. kábíyèsí o. ohun àràmàǹdà wọlé tọ̀ wá wá láti òkèèrè láti òkè òkun. èmi la ò ní yọ̀ sí èmi la ò ní yọ̀ sí bá a ti fẹ́ orí bẹ́ẹ̀ náà lórí èmi la ò ní yọ̀ sí. ìyálóde yá dáa fún ọ yóò dáa fún ọ ẹ wá bí mi pé ohun olówọlé tọ̀ wá ní ìlú ayédùn. wọlé kábíyèsí ẹ la lọ́rọ́ ó yẹ ẹdí àgbọ̀. àwọn kiriyó àwọn elédè òyìnbó àwọn lọ́rọ́ṣẹ́ wá sínú ìlú yìí. wọ́n wá ṣàkíyèsí nǹkan kan wọ́n ní pé lórí ilẹ̀ baba ńlá baba wa wọ́n ní pé góòlù ń bẹ níbẹ̀. àṣírí rẹ̀ kò tọ́ síbẹ̀ o torí tí pé wọ́n rí irú eléyìí wọ́n ní pé ẹnìkankan lóṣooṣù yóò ní ẹ̀tọ́ sí 20 mílíọ̀nù náírà. kò tọ́ síbẹ̀ o kò tọ́ síbẹ̀ kò tọ́ síbẹ̀ kò tọ́ síbẹ̀ ẹnìkankan ìyálóde kò tọ́ síbẹ̀. wọ́n ní pé
ìlú ayédùn ló lẹ́tọ̀ọ́ sí ọkọ̀ ayékélé bẹ̀ sí ọlọ́yẹ. ọ̀tún ò fẹ́ wọ́kọ̀ ní. ẹ wo ire ti wọlé tó wà wá. ire ti dé. ayé mi àpò oríire. ẹ wò ó kábíyèsí. òsì mi òsì. ibi tí ọ̀rọ̀ dé dúró yìí ẹ bá ń gbèrí kan. wọ́n ní láyé olúgbọ́n mo dábòrò méje ẹ ò máa fi ìwé lónìí. láyé àrẹ̀sà mo dábòrò mẹ́fà ẹ ò máa fi ìwé lónìí. láyé ọba tọwọ́ bọ̀ láyé nílá gbogbo mo rà rán mo ra sáyán bàbá aṣọ àfọ̀lẹ́ ló lè pé ilẹ̀ yìí ò dùn àfọ̀lẹ́. kábíyèsí ẹ jókòó. òsì yóò dà fún ọ. ṣé rí kábíyèsí. òsì mi òsì. láyé ìgbà tí nínú ìlú yìí eku ń ké bí eku ẹyẹ ń ké bí ẹyẹ ọmọ èèyàn ń fọhùn bí ọmọ èèyàn. ká dúpẹ́ lọ́dọ̀ ní dúwà. gbogbo ohun tí ò ṣẹlẹ̀ láyé àwọn bàbá yìí náà làwọn ò nílẹ̀ ni wọ́n jẹ́ kó mọ́ ṣẹlẹ̀ láyé bẹ́ẹ̀ni èmi náà wá níyọ̀ sí. ẹ wò ó kábíyèsí ibi tá a bá a dé yìí bí gbogbo ohun tẹ́ ẹ sọ pé àwọn èèbó yìí gbogbo ohun tẹ́ ẹ sọ pé wọ́n ṣe bó bá lè ṣẹlẹ̀ kábíyèsí wọ́n tó ọkọ̀ ayọ́kẹ́lẹ́ lọ báyìí. òsì ọ̀tún ìwọ náà ń tó ọkọ̀ ayọ́kẹ́lẹ́ lọ báyìí èmi ò mọ tàwọn kan o ṣùgbọ́n wọ́n tó ọmọge lọ báyìí wọ́n tún tó ọmọge lọ sọ́wọ́ sí. bẹ́ẹ̀ ni bàbá rẹ ṣe ṣe kábíyèsí o. ìyálóde mi nìkan ṣoṣo sílálẹ̀ sílálẹ̀. ká máa pẹ́pẹ́ báyìí ṣé bẹ́ẹ̀ nígbà mo dìde tí mo yọ̀ mọ́ òsì ló já mi dànù. mo kúkú rí. nígbà mo yọ̀ mọ́ ọ̀tún ṣé lọkọ̀ tún kó mi mọ́ra. mi ìgbọ́ràn mi rí ni. ṣé ẹ rí i pé òsì ìyá lábòsí. kábíyèsí òsì mi. ẹ mọ̀ dájà lóde lóhùn mo tá a ṣèdílé fi jóná inú wa ló wà. bẹ́ẹ̀ni ó yé mi. bẹ́ẹ̀ni ó yé jà lóde. òsì jókòó jẹ́ kí ìkọ̀kọ̀ wa yọ yìí. ṣe rí àwọn òyìnbó tó bá wa dòwò pọ̀ yìí wọ́n tún ṣèlérí o. ẹ bí wípé kí lọ sí. kí ni wọ́n fi sọ. wọ́n ní ẹni tó bá wù láti gòkè òkun lọ. kábíyèsí o. ayọ̀lá ayọ̀ba sílálẹ̀ sílálẹ̀ orí adé ó gbé ọ orí adé ó gbé ọ. adẹ̀kú oríire ti wá. owó àwa nìyẹn. oríire náà bá wa. ká dúpẹ́ lọ́dọ̀ elédùn àdé o. dúpẹ́ lọ́wọ́ àwọn alálẹ̀ yìí. ní lásìkò tí ekun ké bí eku ẹyẹ ké bí ẹyẹ àmọ́ kábíyèsí. ayọ̀lá ó kù nìbọn ń rò. èyí ti ṣe kí ló dé. ṣe kábíyèsí bí mo bí náà ti èdè láǹfààní àti lọ́sọ̀kè òkun ẹ mọ̀ pé tí mo ti máa ń sọ fún yín pé mo máa ń lálàá láwọn aláwọ̀ funfun tèmi àti wọ́n jọ ń fònú bàálù kábíyèsí ẹjọ́. àlá tó ti máa ń lá látẹ̀yìnwá dáradára ni ṣùgbọ́n èyí tó láì rádaràdá ní orí adé. èrè àti gbọ́ ń porí adé kúrò lórí àpèrè rẹ̀ gbogbo òkè òkun lọ ó wà fún àwọn ọmọ léje àwọn ọmọ tí ò tó nǹkan láǹfààní láti máa ṣe orí adé báṣu bàtú bálabàlá gbogbo kún fọyà kún tí Ọlọ́run fi yọ̀ǹda ẹ̀ fún lórí ìṣẹ̀lẹ̀ ó wà á gbé lọ sí òkè òkun. èyí kò ń ṣe ọ̀rọ̀ tó o bá nílò nǹkan míì tó o fẹ́ jẹ́ kí n gbọ́ jẹ́ kí n mọ̀ ìyọ̀ǹda rẹ̀ fún ọ. orí adé ó gbé orí adé ó gbé kábíyèsí. òsì ní òsì. ń lọ òsì ń sì kó ìyàwó mi àtàwọn ọmọ mi. lóòótọ́ ayé ọlọ́ba rẹ̀ jẹ́ sí. kábíyèsí kábíyèsí ọ̀tún mi ọ̀tún. ní ti èmi gẹ́gẹ́ bí ọ̀tún nínú ìlú yìí èmi màá fẹ́ràn láti lọ sí òkè òkun. ó lọ sókè òkun. màá lọ sókè òkun. wo ká má fọ̀rọ̀ kù it is done. ó ti ṣe é ṣe. àmọ́ kábíyèsí yìí tí wọ́n gbà yọ̀ǹda kan lọ́wọ́ yín. ṣé o ṣé o. ṣe jẹ́ kémi àti ìyálóde kájọ lọ sọ́hún. ẹ̀wùlà ò ní yọ̀ sí báàdì bá rí bẹ́ẹ̀ náà lórí. ẹ̀wùlà ò ní yọ̀ sí ẹ̀wùlà ò ní yọ̀ sí kábíyèsí báàdì o bá rí kábíyèsí bẹ́ẹ̀ náà lórí. ó dùn sí ẹ̀wùlà ò ní yọ̀ sí orí adé àgọ́ ìyálóde sílálẹ̀ sílálẹ̀. kábíyèsí. òsì ní òsì. ọ̀tẹ̀ ní ń bọ̀ yẹ jẹ́ afúrá. ẹ wo ìyálóde tí ń jó kó má ṣe pé bàálù òun àtọ̀fin yóò já lójú ọ̀run. iná ló pa òsì. ọ̀dà kábíyèsí. ọ̀rọ̀ mi lè mọ̀jẹ yín. àwọn mi jẹ́ kó jẹ́ mi ó ti fi ìyàwó ilé rẹ̀ lẹ̀ tí ò ní mú ìyàwó ilé rẹ̀ dání. àwọn ọmọ rẹ̀ kò fi wọ́n sílẹ̀ kí wọ́n wà nínú ìlú yìí tí ò rà níyà ẹ̀rí tó lè jẹ̀kú ni ọ̀. sí ìtò kàn ọ́ kò sí ìtò kàn ọ́ tó kò sí ìtò kàn ọ́. kí ẹ rẹ
àjọyọ̀ yìí a ó jẹ́ pẹ́. Ó lágbára sá o. Kí wá ní like báwo ló ṣe gbà wọlé ọ̀nà wo ló gbà báwo ló ṣe ṣe àbí àgbàdúrà náà. Èyí tó fà á ni wípé kì í ṣẹgbẹ́ ẹnu ìjákùmọ̀ kì í ṣẹgbẹ́ àgbámọ̀rèrè oyin ṣí ó fàfárá ṣẹlẹ̀ níbikíbi tí mo bá rán àwọn kinní yìí lọ ibẹ̀ ni kò jẹ́ dé o. Èmi ni ẹ̀mí ajé tí olórí rán wá sínú ìlú láti yá àwọn ọ̀dọ́ ìlú ní owó òjijì láì dẹ̀ mọ̀ wípé ẹ̀mí wọn ni wọ́n fi san padà ṣùgbọ́n o láìpẹ́ láì jìnnà èmi yóò mú ẹ̀mí wọn láti wá san owó tí wọ́n yá ní ọwọ́ mi. Èmi ni ẹ̀mí ẹ̀san tí ìyá rán wá sórí ilẹ̀ ayé láti wá bẹ ẹ̀ṣẹ̀ wò láti ìran kìíní títí dé ìran kẹrin nítorí pé àwọn ènìyàn wọ̀nyí wọn ò ní àǹfààní láti bá ẹlẹ́ẹ̀dá wọn sọ̀rọ̀ láti fi ẹ̀mí ẹ̀san bú nínú ayé wọn nítorí rẹ̀ ni ẹ̀mí ẹ̀san ṣe wá fi ẹ̀ṣẹ̀ wọn sínú ìwé ìrántí. Èmi ni òmìrán èmi ni mo burú jù láàrin gbogbo ẹlẹ́yẹ èmi ni olórí rán láti fi ẹ̀mí ìjalè ẹ̀mí àgbèrè ẹ̀mí panṣágà ẹ̀mí pẹniyàn sọ́ọ̀rọ̀ àwọn ọ̀dọ́ ìlú. ẹ ṣé gidigidi gan ni gbogbo ohun tẹ́ sọ pátápátá ló ti yé mi àmọ́ nísìnyí o iṣẹ́ tí mo fẹ́ gbé fún yìí mo fẹ́ kẹ́ ẹ fi taratara ṣe kí ẹ fi gbogbo ara yín báyìí kí ẹ fi ṣiṣẹ́ náà nítorí wípé ìlú ayédùn ti gba àbọ̀dè àwọn oníbodè bẹ̀ wọ́n sì ti fi ìlú ẹ̀ àsìkò tí wọ́n tó fún mi láti dára tó wù mí láti ṣe bó ṣe wù mí níbẹ̀ mo wá fi àyè gbà yín láti wọlé síbẹ̀ láti ṣe wọ́n bàṣubàṣu láti pa ọmọdé láti pa àgbàlagbà àwọn ọ̀dọ́ ọkùnrin bẹ̀ láti gba ìyè wọn láti dára tó wù yín. Ẹ ṣé àti gbọ́ ẹ ṣé àti gbọ́ ẹ ṣé àti gbọ́. Arẹwà, mo fẹ́ jẹ́ kó mọ̀ wípé
ìwọ nìkan ló rẹwà jù nínú ìlú wa. Bẹ́ẹ̀ ni gẹ́gẹ́ bí ẹyẹ ò kì í ṣe rẹwà láwùjọ ẹyẹ kò yé ẹ. Lékeléké o ti tó yín kan tẹ̀lé màlúù o. Bẹ́ẹ̀ ni ohun tó máa jẹ òun ló wá. Ó gbọ́ sórí àfi bíi pé mi ò pàdé irú rẹ̀ rí. Bí n bá ń sùn báyìí ìmọ̀ wa lálàá wípé òun bẹ lẹ́gbẹ̀ẹ́ mi. Ìgbà míì mo kàn lè wo sùúrù mo kàn lè rí pé kíní kan wọ́n gbé ọ wá síwájú mi ni wípé a jọ ń jẹun. Nígbà míì wẹ̀ mo tún lè rí wípé èmi àti ẹ à ń bẹ létí odò àwa ń ṣeré. Arẹwà gbogbo tí mo ń sọ yìí kò rọ. Ayíǹde ẹnu ẹ dùn ó bó ṣe ń sọ bíi pé kíní bẹ́yìn ọkùnrin ṣe máa ń sọ nìyẹn. Ó dáa o kí ni nǹkan pàtó gbogbo tó fẹ́ sọ fún mi mo ní nǹkan tí mo fẹ́ lọ ṣe. Ìwọ ló ń kánjú ibi tá à ń lọ jìn ṣùgbọ́n ibi tá a fẹ́ yà òun ló pọ̀. Arẹwà torí bọ́ọ̀ ṣe wà yìí mo nífẹ̀ẹ́ I love you tó bá dẹ̀ lè gbà fún mi tó ń kó o gbà fún mi mi ò tí mọ tí mo lè ṣe. Ayíǹde o nífẹ̀ẹ́ mi. Bẹ́ẹ̀ni. Kí ni mo gbọ́? Bẹ́ẹ̀ni. O nífẹ̀ẹ́ mi. Yes. Ó dáa náà o kí ni ìdánilójú pé lóòótọ́ o nífẹ̀ẹ́ mi. Ọmọdé òmùgùn ó pè lẹ́fọ́. Arẹwà ó dáa wípé o gbà fún mi just answer me yes. Ó dáa mo fi gbogbo ayé mi mo fi fún ọ. Àyìndé kí ni mo gbọ́ tó sọ yẹn? O fi gbogbo ayé o fi fún mi. Bẹ́ẹ̀ni gbogbo tí máa jẹ́ àti tí máa dà láyé gbogbo ẹ̀ pátá mo fi fún ẹ. Àyìndé ṣé lóòótọ́? Bẹ́ẹ̀ni. Àyìndé ṣé lóòótọ́? Gbogbo èèyàn ń gbọ́ o Àyìndé ṣé lóòótọ́? Wọ́n ń gbọ́. Ìjà náà mo ti gbọ́ o mo ti gbà. Irọ́ ni o. Bẹ́ẹ̀ni. O ti gbọ́? O sì ti gbà? Mo sórí rẹ o. Arẹwà. Sọ̀rí gbogbo ṣe máa ń ṣe. Ní máa ń dàbí pé kò sóbìnrin láyé mọ́. Ṣé lóòótọ́? Ó mọ bó ṣe rẹwà ni. Níṣẹ́ làwọ̀ rẹ̀ ń dán gbin. Àfi bí pé o bó àwọ̀ kò lára ẹyẹ òkín o fi lera ni. Ṣé lóòótọ́? Ìyín sàyìndé ìfẹ́ mi ti kó sí ọ lórí. Àyìndé ti ń pè é sí mi ṣe pé Àyìndé ti ń yọ ó ti ń dọ̀ ọ́ láàmú. Irọ́ ìfẹ́ mi. Sọ̀rí wíwá tó wá ẹ̀ẹ̀mejì ni. Ìfẹ́ mi ṣó dá ọ lójú? Ṣó dá ọ lójú èmi gan mo ti múra ẹ sílẹ̀ o. Irọ́ ni o. Àti ẹni lé ní tí mò ń kankan. Ń jìn ọ́ o. Nítorí mo kàn ń ṣakọ látijọ́ ìjọ yìí èmi gan nífẹ̀ẹ́ rẹ̀ àmọ́ ó kàn wù mí kí n ṣakọ sí ẹ̀jẹ̀ nìbọn ìsìn tí mo ti wá jẹ́ tiẹ̀ báyìí ọkọ mi ìrílẹ̀ nàìjẹ́ o. Èmi àti ẹ a ṣáà máa wo bó ṣe máa rí àmọ́ èmi má jẹ́ sọ̀rọ̀ kó wọ́n dàbí pé mo fẹ́ fi gbogbo ẹnu mo fẹ́ fi sọ̀rọ̀ lẹ̀ kí má wàá mú ṣe àmọ́ tá a bá dórí ibùsùn ọkọ mi ó rí mi ìwọ́gun yóò wá gbádùn mi rí ọtán àrí mi tán. Àmọ́ orin orígbà bá débẹ̀ ọmọ tó ṣẹlẹ̀ sórí ara mi ti wà lọ́nà ṣùgbọ́n kí kàkà tó sinú tẹ́ kí sáré ṣe gá. ọkọ mi ń lo díẹ̀. Kí sáré ṣe gá. Arẹwà mi. Ọkọ mi ti ṣetán nù. Mo ti ṣetán. Ìwọ ni ká ti bẹ̀rẹ̀ báyìí. Ṣé ká bẹ̀rẹ̀ bí? Irọ́ bá ń kọ́ já wọnú ìyẹ̀wò lọ. Ìyẹ̀wò bá wo ara mi ti wà lọ́nà. O lè sọ o lè lálejò ẹ dúró díẹ̀díẹ̀ ní dúró ní sùúrù já wọnú
wọnú ìyẹ̀wò lọ má jẹ́ ṣe bá wọn ẹnikẹ́ni lè wọlé nígbà tá a lè rò. ṣé bí mi mo nílé mi. ó yé mi àmọ́ báyẹn kọ́. ọ̀dà mo ti tilẹ̀kùn. kí ni. inú mi ò yé. mo rádaràda o. inú mi. owó mo máa má fàdà sí ẹ̀yẹ́ jàre. kí ló ń ṣe ọ nínú. bí tí mo ń ṣe mí nù mo lẹ́rọ̀ ẹ̀ ń lé dúró sóhun tó mọ̀ sílẹ̀ wọ́n padà wá jẹ́ sáré délé mo lẹ́rọ̀ ẹ̀ lé bí tí mo ń ṣe mí nù ìyá mi ti bá mi pèsè àgbọ̀bà. má fàdà sí ẹ̀yẹ́ o má fàdà sí ẹ̀yẹ́ o ó sì wá jẹ́ àsìkò yìí ni ó wà rí. ilé parọ́ fún wọn níbọ̀ Arẹwà jọ ọkọ mi Arẹwà mo nífẹ̀ẹ́ Arẹwà. mo bọ̀ ọkọ mi. mo rò pé òun sun musa inú òun ló máa pa ọ́ dànù olórí burúkú. ọ̀dà mo ti ń sè fún kí ni ká ti gbọ́ lórí pé mò ń wá ìwé ìtọ̀nà mo ti dá ogún lérù. ibi náà mo fi sí i. ta ló wá lè wọlé wá mú ìwé yìí o tí wọ́n sì ti pé ìpàdé gbèlè ta ló lè wọlé wá mú ìwé yìí o. Arẹwà ni o. Arẹwà ló máa jẹ́. Arẹwà ló máa jẹ́. Tí n bá sì mú ń gbọ́ mo bà lọ́wọ́ ẹ̀. Á mọ̀ wípé nínú kárẹ̀rù ọ̀gá labuké. So mọ̀ pé lórí burúkú ni òògùn. Ibi ìlò wà. Ayinde. Ta ní Àyìndé ibo sí Àyìndé? Ta ló ní Àyìndé òsì? Mo rò pé ó ṣépè fún ọ. Mo kó lè fẹ́ kú. Sùúrù bíbọ̀ ọ̀gbọ́n mo wá fẹ́ ṣeré ni. Àyìndé sí mi àti ti níjà ti tẹ́lẹ̀. àti níjà o tó bá gbẹ̀yìn ló fẹ́ gbọ́ àti níjà o. dákun ìwé tó o mú ṣé ìwọ ló ní. ṣe ìwé tó mú ọmọ bí ìwé ọ̀hún ṣe pàtàkì sí mi sí. Àyìndé ṣé torí ẹ̀ ló ṣe wá pariwo mọ́ mi nítorí ìwé yẹn. Ó tó yẹn ìní sùúrù bá ń gbé ìwé mi kíá fún ẹ. tó bá jẹ́ ìtìwé yẹn nítorí ẹ̀ ló ṣe wá pariwo mọ́ mi. Kò tó torí. má bínú ọkọ mi mọ̀ kó fẹ́ràn ìwé náà lọ títí báyìí lówó orí mi má bínú ọkọ. má bẹ̀ mí o. tí ẹ sì jókòó. mi ò jókòó má bẹ̀ mí o. ó dẹ̀ ẹjọ́ tí ẹ sì jókòó. ń fún ọ kúkú o. inú bí ọgbọ́n bẹ́ẹ̀ ṣe ni. ó dá má bínú olówó orí mi. Àyìndé olówó orí mi má bínú. orí ẹ̀ ló ti wá ń bínú sí mi ó tiẹ̀ ti káyà mi sókè. obìnrin. ó ṣòbìnrin má bínú ìyá. ìsinsìnyí nǹkan méjì tó pé ọláfẹ́ mo ní sí ọ ni o kí n jókòó. ó dẹ̀ pé bí mo yẹ ìwé yẹn ó máa ṣe pàtàkì fún ẹ̀gbọ́n nìyẹn o tó fi wá ń sọ̀rọ̀ sí mi báyìí. má bínú ọkọ mi. ìṣe bí mi. fún mi ní wákàtí kan. wákàtí kan lọ́hùn. ó dáa ewu bí mo ṣe ṣàgídí tó ó sì mú mi wálẹ̀ wíì ara sì tù mí. olówó rí mi. àwọn ẹlẹ́rìn dòdò tí kò dáa mi tí mo sọ fún ọ pé òsínlẹ̀ ni má bá ń gbé wá ní. ẹ mọ̀ pé ó láìkì ọ̀rọ̀ yẹn. mo láìkì. ìwé tó kọ́kọ́ dé orúkọ. ìyẹn ní àbá náà ní gbogbo eléyìí wà. nítorí ìwé. sọ̀tàdù. síbi pa ọ́ débi. ọmọ ti dé eyín
Arẹwà. Báwo ni ìwé yẹn? Mo fún ọ. Àyìndé ó fún mi ní ìwé. Ṣebí ìsìn tó wọlé wá ó ní ìwé o pẹ́pẹ́sẹ́ ìwé o ń bínú sí mi. Lẹ́nu sísì ló ti á fún mi ní ìwé. Kò sí ẹni tó máa ṣe tí ò ní kọ́kọ́ fárígá. Wo ìwé lásán lásán. Ní kí ló fẹ́ fìwé ṣe? Kódà tó bá ní kó o fẹ́ mi nílò ọ̀gbìn bẹ́ẹ̀ kó wá. Ìwé lẹ́lẹ̀ ń bì. Pẹ̀lú gbogbo ilé tí mo bá ń bì. Mo fún ọ. Àyìndé sọ́dá olójú. Ó dànù. Kí mọ̀ mú lọ. Mọ̀ mú lọ. Kí mọ̀ mú lọ. Mọ̀ mú lọ. Tí ò ní ṣe èyí tí ó sì padà wá mọ̀ bí mi pé ìwé o pẹ́pẹ́sẹ́ o. Ọ̀yà ojú fẹ́ gbọ́ ìlọ́gbọ̀n fún mi. Àyìn ni àyìn ni màá gbé yín ti délé. Mo ti délé. Sí àmọ́ gbádùn máa rọ̀. Gbádùn rẹ̀ lọ. Àyìndé ò lè rọ̀ ẹ́. Ẹni bá rí ọ́s ọmọ tí mo ní ó yàgò fún wa wọ́n rò bí mo ti ṣe nǹkan kan tí ò dáa fún wọn. Ibi abájọ́ ayélujára. Jẹun tínú rẹ̀ ń dùn ó tún lóun ti bò mí níwèé kí n máa mú lọ. Ayé ọmọ gbọ́ àjẹun. Ó ti yé mi. Ibi abájọ́ ayélujára. Ayé ọmọ gbọ́ àjẹun. Ayé òní fàájì. Àmọ́ pé àjẹun. Ẹ ti kú fún àdúrà. Ẹ sà mọ́mí ọbẹ̀ ti gbọ́mọ lọ́wọ́ ọmọ ti sọ bẹ́ẹ̀ ni ọbẹ̀ ti ṣe ohun tó fẹ́ ṣe. Ẹ sà kí wàá ní nǹkan tẹ́ gbogbo a lè ṣe torí a lè máa bá lọ báyìí ìjọ kì í túmọ̀ òjíṣẹ́ Ọlọ́run lórí kí lè pa lè ṣe gbogbo ogun tó máa dẹ́kun gbogbo ìṣòro wàhálà yìí gbogbo ìdààmú yìí kí ni solution sà. Evangelist ọ̀nà àbáyọ wà níwọ̀n ìgbà tá a bá ti ní bíbélì gẹ́gẹ́ bí ọ̀rọ̀ Ọlọ́run. Bíbélì ti sọ fún wa wípé òun ò ní fi wá sílẹ̀ títí ọjọ́ náà yóò fi dé. Ẹ̀mí mímọ́ ni atọ́nà wa, ẹ̀mí mímọ́ nìkan náà la gbẹ́kẹ̀lé dájúdájú